Distinguished colleagues, ladies and gentlemen, join me on this lovely voyage with a proud Lautech alumnus, Nike, Oluyemi, and our wonderful family, eminent kinsmen, friends, and loved ones, to the ancient Ilawe, Ekiti, southwest Nigeria, to celebrate the anniversary of birth of an iconic Nigerian, Oluyemi, Olasunkanmi, Oluwafemi. The Golden Jubilee of SK is intended to appreciate Almighty God for the rare privilege of noble birth and divine gift of quality life. Born at Ilawe, Ekiti, Oluyemi, Olasunkanmi Oluwafemi, aka SK, is a proud alumnus of St. Peter's Primary School, Ijeru, Ekiti, Unity Secondary School, Ikere, Ekiti, and Federal Polytechnic, Ado, Ekiti, Nigeria. This thoroughbred international scholar is a distinguished alumnus of the prestigious Sheffield University, England, where he had robust and qualitative postgraduate degrees in environmental studies. He is an academic par excellence. Oluyemi, Olasunkanmi Oluwafemi has amassed considerable academic and community service experience across the globe, an invaluable asset to Ilawe, Ekiti, Ekiti State, and the Federal Republic of Nigeria. Oluwafemi has evolved for the past 50 years as an island of grace, affluence, and prosperity. Happy birthday, my noble brother. Oluyemi, Olasunkanmi Oluwafemi is a darling and absolutely adorable brother, a perfect gentleman, and a complete family man with admirable native intelligence. Congratulations on your birthday, dog. I join your lovely family to wish you long life, healthy life, more prosperous and fulfilled life. Leo Oluyemi, Olasunkanmi Oluwafemi, ọmọ Ilawe, Ekiti, Ekiti Ikete, ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ odò àrà, ọmọ ẹkùn tó ń fi torí, ọmọ ẹkùn tó ń fi tìrù, ọmọ ẹkùn tó ń ṣeré orí ìpá, èèyàn tí ò gbéná wo ojú ẹkùn yóò sì mọ́ra wọn. Olasunkanmi Oluwafemi, ẹ̀yin lọ́mọ olókè méjì takọ-tabo lórí ara wọn, ọmọ olókè mẹ́rìndínlógún, ọmọ olókè tí ń ka mọ́tò láyà. Ẹ̀yin lèkìtì, ọmọ aṣàpátá dowó, ọmọ aṣòkúta dọ́là. Olasunkanmi lọ́mọ aṣọyẹ́ṣoru, ọmọ ọlọ́yẹ̀múyẹ, ọmọ alágbogbo àjílù. Ekiti torí yan báwọn rògbòrò, bàbá yín torí ìdẹ́wẹ́rẹ́ báwọn dọ́wọ́ gbọgbọrọ. Olasunkanmi Oluwafemi nídìílé Oluyemi, bàbá tó bí ẹ lọ́mọ. Ìwọ lọ́mọ Ògún, ó ṣògòdìlà, ọ̀rọ̀ mi àná, wọ́n mú bẹ̀m̀bẹ̀ abẹ́tami lọ́rẹ̀. Ìwọ lọ́mọ Ògún àjọ alápàmùkàrà pàdídùn, mùkàrà sì jìn sí àgbàgbà tẹ̀rẹ̀ òkòkò lọ́nà àwẹ̀. Ọmọ alágbàdo ayé àyà tán, wọ́n lọ́ máa rí mọ̀nà gbésìnà àgbàdo, ọmọ onímùgùnmùgùn àjànà yà. Oluyemi, ọmọ onímùgùnmùgùn ọ̀fọ́mọ wẹ́rẹ́, ọmọ olókè ẹ̀yọ̀ kẹ́rù gọ̀gọ́, ọmọ òrù ẹkùn ṣeré ní mùgùn, ó tẹ́ nígbẹ́jọ́ àná, ó tókè dágùn rọ̀, ó ti gìrìgìrì rọ̀ sí ẹran, omi jẹun tòrútòrú bí àgùntàn. Ìwọ lọ́mọ amọ́bẹ̀rẹ̀ gúnyán, ọmọ apàlẹ̀ lẹ́kùnkùn àrìgbó, ọmọ sùdà àgbálẹ̀ ọ̀nà oko. Ìwọ lọ́mọ aláwẹ̀ kó torí ìwẹ̀ kó má kún lọ sọ́jà, nǹkan nájà kan bomi alura. Olasunkanmi, wàá dàgbà, wàá dògbó, wàá fọwọ́ pawúwà àfẹ̀rìgì jóbì. Noble brother Oluyemi, Olasunkanmi Oluwafemi, SK. Have a lovely, fantastic, and joyous birthday celebration. Make it jump up the sky. Many happy returns.